àwálì ó mọ̀mọ́ pọ́dún. Akanni Akewi ló wá létí gbọ̀yìn, bẹ́ẹ̀ bá lẹ́mọ̀ mi ẹ̀ ṣáà ń gbóhùn ẹnu mi. Akanni Akewi Agbaye ṣá lórúkọ tèmi ń jẹ́. Aláyànfẹ́ tí ń sọjọ́bí lónìí òkú ọdún, ọmọ wọn ní Igboore àṣà tí ń sọjọ́bí lónìí. Mo ní ó gbéra ńlẹ̀ kó dìde, torí àyájọ́ ọjọ́ òní ni wọ́n bí ọ sílé ayé o. Mébí èní ní sọjọ́bí rẹ gangan, ìjọ mọ̀mọ́ bí ọ sáyé. Ọjọ́ àbíní ni mo rí o. Ọjọ́ tẹ́nìkan ò lè fẹnu ṣàlàyé, ìhà tí mọ̀mọ́ dojúkọ Désiré. Ẹni bá ní òkú ni ó kú lọ́lọ́run ọba. Ìwọ ò ní kánjú kú, bẹ́ẹ̀ ni ò ní dààmú nílé ayé tó wá. Wà á dàgbà wà dògbò, wà á bẹ́gbẹ́ pé, wà á lálùjọ ni lọ́lọ́run ọba. Òhòrè gangan Awal ìyá rẹ̀, abiyamọ gidi ni, abiyamọ òtítọ́, abiyamọ níjọ́ ògúnlé, abiyamọ níjọ́ ògún rọ̀. Ìyá rẹ̀ Abẹ́fẹ́ Adétutù lónìí wá bóun kí ọmọ àrédùn òun tí ń sọjọ́bí lónìí wípé ó kú ọdún. Ó ní ọmọládé, ọmọ lówó, ọmọ níyì, ọmọlẹ̀ ìyẹni. Ó pè ń wá mọ̀ kí ọ lógúnlógún. Ó ní Awal Ọpẹ́yẹmí, ìdùnnú mi ni, àyànfẹ́ ò àrídùnnú mi ni, ìfọ̀kànbalẹ̀ mi ni, kò ní rẹ̀ ọ́, ikú òjijì kò ní pa ọ́ fún mi. Àrùn oníṣe ọ́, òhun níṣìṣe nílé ayé tó wá. Awal dákun mọ́ dágọ́ jọgọ̀jọ̀ ní ọdún ẹ̀ lóde. Àbùkùn wá ní kán ọ́, ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Wà á dàgbà wà dògbò nílé ayé, ikú òjijì wá nípa ọ́. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjẹ́ ọ̀tẹlẹ̀ yípẹ́. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ ni, ìwọ náà máa jèrè ara rẹ. Wọn ò kú ní máa sáré rẹ. Wà á dàgbà wà dògbò nínú owó, nínú ọlá ńlá, nínú ìmọ̀ àti òye ni lọ́lọ́run ọba. Ìlọ́wádìí àwọn bàbá rẹ̀, ọjẹ́ tún mi ṣe járe lé o. Àyànfẹ́ dákun jẹ́ ń bá ọdẹ́nu gádé ní àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Igboore àṣà ní ìṣẹ̀lẹ̀ o, Igboore àṣà ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ ni. Mébí wọ́n lọ́mọ dápá, ó yá mo ní o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó mọ gbọ́ bí ń ti pò kí àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ. Òní dákó má nà, ìwọ lọmọ ẹni fún ni là ń lù pa. Mébí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Igboore àṣà ni ọ́, Igboore àṣà ni ọ́, ìwọ lọmọ Akewi lọ́lá. Mébí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ẹ̀gbọ́n ọmọ lè sàbí o, ìwọ lọmọ gbogbo àkàlà. Ọmọ erin jogún ọ̀la, ọmọ lákẹ́tì agbójú lọ́wọ́ òjò. Mébí wọ́n lọmọ gẹ̀ẹ́sì bàǹbà, ara ké màá jó o. Ọmọ àjọgbẹ̀rú nìyí, màá jọgbẹ̀kọ, torí ẹ̀rú ní ìsinmi, ẹ̀kọ́ kì í sí ènìyàn. Mébí nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ìwọ lọmọ orò tí ń jó, mébí wọ́n lọmọ orò tí ń yọ̀, yùmùyùmù lóró ń ké. Mébí nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Wọ́n bí ọlá ké, òṣèlú gbó kẹ̀kẹ́, wọ́n bí ọlá gbòòrà, ògbólóhùn bí ọ̀jẹ̀. Ìwọ gangan ni lákẹ́tì. Mébí nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Awal mo ló kú ọdún, Désiré mo ló sì kó àṣeyẹni. Àyànfẹ́ ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ lágbára lọ́wọ́ ọlọ́run ọba. Ǹjẹ́ tán bá ní ta ní kọ́rin wíkí ọlá tẹ̀kan, mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibola ìtara ìfẹ́, Akanni Akewi Agbaye lórúkọ tèmi.